Africa Content TV. Mo gbádùn mo ṣe ṣe ní ti ojú agbo yẹn ó dùn mọ́ pé òjò ti ń rọ̀. Bá bẹ̀rẹ̀ dé náà ní lọ pé látà kúlè sàmákà pàtàkì lábà làbánà látà kúlè sàmákò pàtàkì lábà làbánà. Mo sáà ń ṣe ẹ̀dán lóga nàwíyà pé márkàsì làwọn ọ̀yà kébí náà. Náà tán. Ọlọ́ ẹ̀gbọ́n náà tó bí ní ọlọ́wọ́ mi gbé inú tó fi kékeré yìí mọ́. Káwọn yẹn lè bá àmọ́ pariwo. Ìdí sọ pé ó níyì. Ó níyì. Ó yẹ gẹ́tì mi ojú ń báyìí ẹ̀gbọ́n náà tó bí. Ẹgbẹ́ ló ń tóbi. Bẹ́ẹ̀ ni wọ́n ń kan gùn. Bẹ́ẹ̀ ni wọ́n kan Ògún. Nǹkan tó fi rà ní. Àwọn èèyàn wà ibi tí mo tún wá lọ ní pé àwọn èèyàn nínú ọ̀pẹ òní ò tún wá dá báyìí. Àwọn èèyàn tí wá nímọ̀ pé òní ó tún wá dá báyìí. Ẹ bá rẹ̀ ti ń kara mọ́ yín ẹ má bàjá o. Ẹ má bàjá. Báwo lẹ́sìn lo àná ẹ̀sùn lò ní. Báwo lẹ́sìn máa lo àná tẹ̀sán máa lò ní? Báwo wọn ò sí ní kára? Kara. Wọ́n á kára. Àná yẹn pọ̀ gan. Àná yẹn pọ̀ gan. Èèyàn ò ní firu ayé yẹn lẹ̀ kó a tún fi nǹkan lẹ̀ kí nǹkan tó máa rí báyìí. Kí nǹkan tó máa rí báyìí. Tó bá lé gbogbo nǹkan náà kí sórí àtẹ báyìí kò sí ìtẹ́ ìfẹ́ mú bẹ́ẹ̀. Kò sí ìtẹ́ ìfẹ́ mú bẹ́ẹ̀. Lọ́run tó ṣe yí adúpẹ́. Adúpẹ́. Lọ́run tó ṣe yí ó ṣeun. Ọ̀rẹ́ gan látẹnu ọ̀tá. Ó ti fagilé Ọlọ́run tó ṣe yí adúpẹ́. Ọlọ́run tó ṣe yí ó ṣeun. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá ó ti fagilé. Má jẹ́ kígbà ó lò yín gbó. Ó ti gbó òun ò gbọ́ mọ́. Ọlọ́mọ ṣe ní tó máa láti yà ní ìgbàgídù dáhà tó ń tẹ́kọ̀ òun gẹ́gẹ́ ní ọmọ ọ̀gbàdì tuntun. Tó jẹ́ pé òun gẹ́gẹ́ ní ó mọ sọ ìgbàdí tuntun. Tó bá kígbà ní bá ń sọ̀rọ̀ ìdí tuntun. Tó bá yẹ pé gbà ní bá ń sọ ìdí tuntun. Tẹ́jẹ́sọ̀ àkíyàn gbó. Tẹ́jẹ́sí wà kéèyàn gbó. Àwọn táwọn kéèyàn lè yẹn bá ń tẹ̀lé dáadáa. Ayé pé yẹn lè ń sọ ìgbàdí tuntun. Tẹ́gbẹ́ táwọn yẹn rí ọ̀tọ́ tó fi ń gbádùn gbà. Tó fi ń gbádùn gbà. Ó ti tán. Ọlọ́run má sọ yín di ẹni tí ìgbà ò gbádùn mọ́. Má sọ yín dẹni tí ìgbà ò gbádùn mọ́. Lánàá. Ẹ̀yin ni níjẹta ẹ̀yin ni ẹ̀yin náà ni ó jẹ́ bọ́dọ̀ láàbọ̀ lọ́n bá fẹ́. Ẹ̀yin náà ni yóò jẹ́ bọ́dọ̀ láàbọ̀ lọ́n bá fẹ́. Bọ́dọ̀ láàbọ̀ lọ́n bá fẹ́. Ẹ̀yin náà ni yóò jẹ́ bọ́dọ̀ láàbọ̀ lọ́n bá fẹ́. Bọ́dọ̀ láàbọ̀ lọ́n bá fẹ́. Tọ́fẹ́ fún wa ní Mukadam. Bàbá pè àwọn àfà. Fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú yín. Àwọn àjọ wọlé. Àwọn àfà Túndé. Túndé ni wọ́n pè ọjọ́ náà. Afẹ́ wọn láwà ní Mukadam. Wọ́n wò pé àgbàjì wa tí mo ní sọ̀rọ̀ àbí kí káyìn náà wé. Bàbá. Wọ́n ń sọ mí lẹ́nu náà pé mo lọ lùbàdìrì. Pé mo lọ lùbàdìrì náà tẹ́lẹ̀ ilé àfàdá. Òun wé láàrín lọ́bẹ̀. Ẹjẹ́ máa tẹ̀lé yín báyìí. Kì í sáà jẹ́ ọmọ yín. Kì í sáà jẹ́ ọmọ yín. Ẹ bá tún gbé mi láàrín Mukadam yẹn, ó lè mú mi sá lọ. Ó lè mú mi sá lọ. Ẹjẹ́ mi sáà jẹ́ ọmọ yín. Ẹjẹ́ sáà máa jẹ́ ọmọ yín. Ó ti yé mi. Ó ti yé mi. Ó ti yé mi. Ìjọ náà àwọn ọmọ wa ìyá Bùkọ́lá náà bẹ̀. Àwọn àmbẹ̀ ìjọ náà lọ́hùn. Báwa sàlékún kẹ fún wọn. Àbá Kùntí. Àbá Kùntí. Àwọn àǹtà níjọ náà. Àtàfàsàrù mi. Ṣé o sá sí ìdí nìyí? Abájọ wọlé oúnjẹ wá rí sí mu. Wàláyé. Abẹ́rẹ́ rí nǹkan báyìí. Abẹ́rẹ́ rí nǹkan báyìí. Allahu Akbar. Àbúrò wọn ni wà ní London. Ẹ̀gbọ́n tó bímọ fún ọmọ mi Saudi. Barakallahu fi. Mọ́dà gọ̀ ìyá wọn dá gan. Ìyá wọn dá púpọ̀. Wọ́n dá gan. Wọ́n dá gan. Bẹ̀yìn ní wà bẹ́yìn náà àṣírò. Wọ́n ní ṣọ́làbí. Ṣọ́làbí. Pẹ̀lú ògbó Ọlọ́run. Mi ní dọ̀tí aṣọ náà kí ibi tí fi kú. Mi ní dọ̀tí aṣọ náà kí ibù tí máa fi kú. Ṣàbí tọ́kọ èèyàn bá kú tó jẹ́ èèyàn ńlá. Tọ́kọ èèyàn bá kú tó jẹ́ èèyàn ńlá. Ojú èèyàn máa ń rí o. Ojú èèyàn ò rí tó. Àwọn ìyàwó wa àbí ká máa bọ́lọ̀ sọ̀rọ̀ pé ká máa ń jà kí wọ́n máa sọ fọ́lọ́ pé mò ń kẹ́ bí inú má pa o. Má pa o. Wọ́n mẹ́ntẹ́ẹ̀ ni bàbá náà kí lẹ́yìn bàbá náà kí wọ́n mẹ́ntẹ́ẹ̀ ni yìí wọn. Wọ́n mẹ́ntẹ́ẹ̀ ni bàbá náà kí lẹ́yìn wọn. Tí lọ bá wọn ní ọ̀dọ̀ wọn ní ọ̀nà Ṣàngó yẹn
lọ́nà abúlé ní mọ́ ló bá wọn bẹ̀ tó tún yá àgbà tó fẹ́ àbá àbúdá tí fi onílúrú ní olúrú níbi ẹ̀yìn ọ̀dọ́ mi wọ́n ti pè mí àjọ wọn sọ̀rọ̀ báyìí wọ́n maintain bàbá náà keep. wọ́n maintain bàbá náà keep. orúkọ ọkọ mi mi nídọ̀tí rẹ̀ tí màá fi kú. ṣe báwọn ni ṣe báwọn rèé. mo tún wá rí kí ní kàmísà kan lára àbá gbogbo tí wọ́n bí lọ́mọ àtọmọ ìyàwó àtọmọ ìyá yìí wọ́n á dàpọ̀. àwọn á dàpọ̀. kò sí fanfa kankan. kò sí fanfa kankan. kódà àwọn àbúrò àtẹ̀gbẹ́ wọn dàpọ̀. wọ́n dàpọ̀. àníyàn wọn dáa. àníyàn bàbá dáa. àníyàn wọn dáa. ọlọ́run ní jó bàjẹ́. wọ́n wà sí gángan ni. mo ti fún ẹ tọ́lá bá mo ní ẹni fẹ́ kó wáyé gangan. àwọn àbá sọ fún alájì rájí pé táwọn fẹ́ kó wáyé gangan. àwọn gangan ló níwà sí. tẹ bá dẹ̀ rí wọn ẹ mọ̀. ẹ mọ̀ pé èmi ò kí ń he ẹja rán lódò wọ́n ní ọ̀rẹ́ àwọn kan ẹ̀ sọ báwọn. ọ̀rẹ́ àwọn bí wo nìyẹn. ẹ má wọrí mo á ti sẹ́ndì àwọn fídíò bárísì kan bíi mẹ́wàá. bíi mẹ́wàá tí bẹ lórí fóònù. wọ́n ní ṣé Labeeb. ọmọ yìí sóòrù kọ̀ǹpútà ni. sóòrù kọ̀ǹpútà ni. mo ní kọ̀ǹpútà gẹ́gẹ́ fúnra rẹ̀. kọ̀ǹpútà gẹ́gẹ́ fún ara rẹ̀. ẹ̀dá bàdá dùn mí ní òun gan gba mọ́dáàdì lọ́wọ́ wọn ni. ọlọ́run ní jó bàjẹ́. ọlọ́run ní jó bàjẹ́. ṣèbí ẹni tẹ́ fi fọ́ọ̀mù fún wa náà ni. lójú ẹlòmíì báyìí. kò dá kéèyàn kẹ́ mọ sọ̀rọ̀ lójú ẹ̀ ni. lẹ́yìn. tí n fi yìn pé tí n fi yìn pé tí n máa mo ń sọ tó sọ pé ọ̀tọ̀ ní nǹkan tí n fi yìn ọ̀tọ̀ lẹ́yìn. ọ̀tọ̀ ní tó fi yìn ọ̀tọ̀ lẹ́yìn. ọ̀tọ̀ ní pé kìíní yìí abá gẹ́gẹ́ lára rẹ̀. abá gẹ́gẹ́ lára rẹ̀ ni. àwọn èèyàn jábàá lè sí wọn dáadáa. wọn ò dá wọn mọ dáadáa. tó bá jẹ́ sọ̀rọ̀ owó mọ bá rì sí. tí o sọ pé o ń takà alámà o ń takọ wálà. ṣé ṣe bí ẹ ti ń sọ̀rọ̀. ẹgbẹ́ sọ̀sọ̀ gẹ́gẹ́ ní. gangan àkíkí wàá dá wọn mọ̀. wàláhì. àwọn èèyàn lọ́dọ̀ wọn ní sáfàyè tó kàn tó wá pé ẹtún wọlé ìkẹfì dàbí wọn. ẹtún wọlé ìkẹfì mọ mi. ọlọ́run ní ṣe bá rì sí. má jẹ́ kí ẹ lọ èyí tẹ̀ ní dé. má jẹ́ kí ẹ lọ èyí tẹ̀ ní dé. ọlọ́run tó bá bóyá ṣe sílẹ̀ àfàǹdá kó ṣe bẹ́ẹ̀ fáwa náà bẹ́ẹ̀. gbogbo tó wà ní àfàǹdá ló dáa. ẹ bá tún lọ náà yẹ ọ̀tọ̀gá àgbà Jagaban lórí oko bámbàm dèbámú nìyẹn Jagabanu ọ̀tọ̀ọ̀tẹ́ntìkì Jagaban nìyẹn àbá mi àgbà Sheikh Bukhari Jagabanu wọ́n pọ̀ bẹ́ẹ̀. afáwa yìí ti dé mú ní inú mi má dùn. olùkọ́lọ́ tó kọ ní ìlú ìbọ̀sẹ̀ náà ó ti dé. a ti dé. ó gùdù gan. ó gùdù gan. àbúrò ọba ó gùdù gan ó gùdù gan ó gùdù gan. wọ́n gùdù gan. ọmọ wa ṣiṣẹ́. ọmọ wa ṣiṣẹ́ ọmọ wọ́n sọ. wọ́n tún fáyìn. sẹ́gẹ̀tì ó ga wọn kẹ́ ẹ máa ń jiná lára rẹ̀. máa ń jiná lára àfà. tí o bá rí báyìí kò sóògùn kò sóògùn àbájọ àkàn tí ó wàá sọ níbẹ̀. tá a bá sáà lè fògùn yín padà àbádúrà. èyí máa mọ fọwọ́ rajú gbọ́dọ̀ àwọn máa fọwọ́ sí wá rí. ọlọ́run ò sí bẹ́ẹ̀. tiwa ní ká fún lọ́pẹ́. á lọ́jà àsìkò wá sí lọ. tẹ́ lọ ní. Ayé náà bí.